السلام عليكم ورحمة الله وبركاته. أهلا وسهلا لأهله على قناة المباركة. عيد المبارك، تقبل الله منا ومنكم، كل عام وأنتم بخير. موعدنا اليوم بعنوان أهمية الصبر. رونتاش من بابا سواليني وناني إيري سورو سورو ني إيري. هناك رجل يرجي من عمله وهو جوعان. arakunrin kan be ti n bo lati ibise re to si je pe eni ti ebi n pa ofi tori kehi wajada mati'am bi se n bo ha o se ri intiri niye bi te ti ma ta ounje fadhahaba hunaka like liyakhusu taham ọba lọ síbẹ̀ láti lọ ra oúnjẹ ọba ra oúnjẹ tẹ́kẹ̀wé ibi tí mo wá ń jẹun yẹn ó dé síbẹ̀ so ó drop bag ẹ̀ kalẹ̀ ó bẹ̀rẹ̀ láti fẹ́ sọ pé kó má jẹun wàjá rọjúrú gẹ̀rib bí ẹnìkan ṣe dé nìyẹn kò mẹ́nìyẹn ó ṣe sí tẹ́kẹ̀wé ó mú ẹran kan níbi tẹkẹwé arákùnrin tó dé tí ọmọ yẹn òun náà mú kan márùn ló sì wà nínú tẹkẹwé arákùnrin yẹn ti ń darí bó láti ibiṣẹ́ débi dé pa ni wọn rọ kan pé wọn ọmọẹni yìí rí òun mú ẹyọ kan òun náà tún mú kan kò pẹ ọjẹ ẹyọ kan yẹn tán ó tún mú kejì arákùnrin tó yẹn náà dé òun náà tún mú kejì ẹran bá ku ọyọ kan nínú abọ arákùnrin tí tó jẹ àjòjì yẹn ọba ti sì pé kó fẹ kan mu kó fi títí ẹ fi pé mẹta arákùnrin wa wà òun ṣe sùúrù ó rò pé sùúrù lòun ti ṣe ni ó ṣáà jẹ chicken mẹta arákùnrin tó jẹ àjòjì yẹn òun jẹ méjì wọ́n fẹ́ àbàlùdọ́rọ́ jù lóun gẹ̀rẹ́ ìmú arákùnrin tó jẹ àjòjì yẹn òun bá lọ tiẹ so tó wọn wọn tó ń rò pé òun ní sùúrù ni o tó wọn bá ní sùúrù ni o ìyá tó wọn mọ rí tí ò kí òun ọkàn jòkó tí òun òun jẹ òun ṣe ń bá òun jẹ tẹbi òun sì wà nínú ẹni tẹbi ń pa bí arákùnrin sì lọ ni ó gbé báàgì tí ó gbé kalẹ̀ báyìí ó wá rí pé òun gbé ìgbà tó wọn fẹ́ jòkó òun kọ́kọ́ gbé oúnjẹ kalẹ̀ òun wá gbé báàgì le àṣé oúnjẹ táwọn ń jẹ látàárọ̀ yìí oúnjẹ arákùnrin yìí ni àwọn ń jẹ àjẹsí pé kìí ṣe pé òun lòun ní sùúrù àjẹ pé ọba ìrìnàjò ló ní sùúrù tó jẹ pé òun tó wá jẹ jù lọ nínú oúnjẹ rẹ ẹwà rẹ a sì rí yá àmìyàtú àṣọbù eléyìí ni èrè sùúrù tó wáyé bí ọba òun bá ti ní sùúrù ni mi tí o ti mọ ọkàn tó ń mú kan tí o sì kí o ti di gbajúrù wọn padà yá tí wọn sọ lọ sọgbọ wọn padà rí pé òun lọ jẹbi níjẹ oúnjẹ olóúnjẹ àwọn ìgbà tó ṣe sùúrù padà wá rí pé sùúrù wọn sì ti tó náà ẹni kejì tó ṣe sùúrù jù ń lọ because òun sacrifice oúnjẹ ara rẹ fún òun òun tó wọn sì wàá rò pé òun ṣe sùúrù kó òun fún lóúnjẹ àti pé wọn tó ń fún òun lóúnjẹ ni.